Wishing you a very happy birthday, Ọmọọba Adékẹ́mi Abigail Adétọ̀nà. Wishing you lots of love, joy, peace, happiness, blessings, and every good thing your heart desires. Long life and prosperity. Amen. Ọmọ wọn l'Ògbómọ̀ṣọ́ ajílété, ọmọ ajẹka kó tó mú nǹkan yangan, ọmọ afòlójà bí èṣù ọ̀dàrà. Ògbómọ̀ṣọ́ bá ṣohun tí ó ṣe tán, ọlọ́gbọ́n inú ṣe bí eré ni ọmọ ajílété bólúwa rẹ̀ ṣe. Ogun òjàjàjà kókó wọn l'Ògbómọ̀ṣọ́ rí. Ògbómọ̀ṣọ́ ajílété ọ̀dọ́mọ bòjò. Ògbómọ̀ṣọ́ ìlú ọ̀lẹ ògbé, ìmẹ́lá kíkanjú ló ń gbé bẹ̀. Dòdò fọ̀rọ̀ dòdò ṣàpamọ́ra, ó d'Ògbómọ̀ṣọ́ kò délé wí, ó d'Ògbómọ̀ṣọ́ kò délé rú. Àlódélé tán ó fóògùn, ṣe fóògùn ló lọ́jọ́ kan ìgbọ̀njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo. Ògbómọ̀ṣọ́ kọ orin, ó kọ ọ̀lẹ, mo lẹ́ẹ̀ka gbéraga nílé bàbá tó bí yín lọ́mọ. Òdòdó kì í ṣòwò kó má lè nájà, kòkòkò làrọ̀ ta ni ó mọ̀ ọ̀bẹ torí pé ròbẹ ní ìbẹ̀ṣù. Ọdọọdún ní ṣàkóńwé, ọdọọdún lèrò máa ń wà, ọdọọdún là ń rí ìmọ̀ tẹ̀ lórí àtẹ. Àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí. Okòrè sí ọmọ wòyíra, wòyíra kó mọ̀ bàrẹ̀ ẹrúkẹ́rú, ẹrúkẹ́rú àbílálá lẹ́nu. Wòyíra kó mọ̀ bàrà bákíbá, ìbákíbá ni kẹ̀kẹ́ sọ. Ọmọ àrùn karara, ọmọ àrùn kòròrò. Ọmọ òkò tó jẹ̀bi ọ̀ràn tó yọ̀ sí. Òkò mọ̀ pé gbogbo abidi kẹ̀kẹ́. Òkò mọ̀ pé gbogbo abidi òmìnira mi lábẹ́ àṣẹ. Òní rántí ọjọ́ òní kò banújẹ́. Òní rántí ọjọ́